wọ̀ wá. Ẹ kó ba díẹ̀ jẹ́. Láwọn bọ̀. Bá mi lọ kábísò. Tí bá yẹra kábísò. Kábísò bá mi lọ. Lọ́wọ́ bọ̀ kábísò. Dáhùn lọ ojú àìkú sunkún tó wá tó wá. A ní pẹ́ dé ní ìsìn. Àìjẹ́ kó ṣe kó máa ṣe é káàkiri o. A ní eré. Ó bọ̀ kábísò. Àìjẹ́ wọ́n mọ̀ ní kó jẹ́ kó pẹ́ o, kó ní kó pẹ́ o. Rà. Oya manya, oya. Top no, oya, manya. Oya, oya, kawo. Amẹ́ríkà wọ́n jíjó mi pàṣọ. Wọ́n ń jó tipẹ́ gbèrègbèrè tipẹ́. Ẹ ká lọ mọ́ mi. Ẹ ká sọ kí lè fẹ́ràn. Ẹ fún wa ní ẹ̀yìn. Ṣé kábísítò wà? Ó wà. Ẹ fún wa kábísítò. Ṣé kí n bá gé? Ẹ bá já. Oya take. Ó mú kábísítò. Fine boy. Ó ti gbé sẹ́nu. Abẹ́ẹ̀rí. Gbogbo nǹkan fi jọ̀gá. Àbí o. Ó ti jọ̀gá yà tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ bí òkè wọn fámìlì. Sẹ́ẹ̀sì bọ̀ wọ́n sẹ́ẹ̀rí. Sẹ́ẹ̀sì ń wo yìí. Tóga náà bá gbá jọba dẹnu dé nǹkan wáyìí. Ẹ yóò gbé ń fa táàpù ní mọ́fà. Bẹ́ẹ̀ ló náà ti fa kiri yìí. Kẹ́sì mọ́ owó bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Ẹ̀dọ̀ yóò gágá bóyá lójó láìkì yìí. Ewu bó ti sáré rí yẹn tó bá rí jọmọ yẹn tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Tó kùkú tó fi kí n mọ̀ lọ. Oya say bye bye to uncle. Jésù. Ó ti bẹ́ẹ̀ kò sí wàhálà àwọn ẹ̀já yé. Jayé yìí lọ́sọ̀ mọ́jà lé pọ̀ wá bí. What? Jesus is Lord. Wàláyé tí ìdílé yẹn tí wọ́n láìka ọmọ tó báyìí rí. Wọ́n kọ́ náà kúra. Sẹ́ẹ̀rí mi náà nínú ọ̀rá kábítọ̀ fún mi. Ọmọ yìí wọ́n kúra gan-an. Bá mi. Gbogbo èèyàn náà ń jó tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ mọ́ ni. Àìjẹ́. Apostle, we hear of this. Iná mọ̀ bá bọ̀ yóò gà. Sẹ́ẹ̀rí bá ṣe ń lọ. Àwọn bọ́ìsì ní ń gbé lọ́dún lọ́sì ní ń ṣe fine boys, ọ́nímù, túgàtì, kẹ́lù náà jọ́ pọ̀pù nínú ìkúkú sọ́wọ́ báyìí. Sẹ́ẹ̀rí kí làwọn débi láti fẹ́ràn àkàn sí ní ẹ̀gbọ́n. Wà láìtàláì. Ìyá àmọ́ ṣe gbé báyìí tọ́já gẹ́nẹ́ kábísítò fún. Tọ́mọ yín gbé sẹ́nu nípa kúrú bí gbàdéyàn mọ́ mú. Bí màmá ṣe ṣe tọ́mọ lọ kíwí kẹ́ni tó gbé ọwọ́ kọ́mọ lọ. Ọmọ yín náà ṣe bábàáì. Àìjẹ́. Ẹ rò pé ìyá rẹ̀. Àìjẹ́. Sá. Ọmọ mi dà. Yín bẹ́ẹ̀ bí alátẹ̀. Ọmọ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti jayé rẹ̀. Sá. Mọ́mì ẹ̀. Ìyá alátẹ̀ kìí ṣe mọ́mì. Ọmọ mi wà bìtẹ̀ ti lára kábísò. Ọ̀nà kìíyá mi wèrè ọ̀gá. Wà lẹ́tà láì ní yọ̀mọ̀ yà sẹ́sẹ̀sẹ̀sẹ̀ bí ẹyẹ ẹ̀dá. Mo tún àfọwọ́ mi lẹ́bẹ̀ẹ́ ló ṣe ń bọ̀ nílé. Tèmi ti ta. Ayé mi bàjẹ́ náà. Tèmi ti ta. Ó fẹ́ sọ ibùkún ni. Tèmi ti ta. Ọmọ mi wà níbò. Ìbéèrè aláṣẹ òun ló sọ fún ibà bàá kí mọ̀ lọ. Ọkùnrin ó gbàgbà yìí. Ọwọ́ fọmọ bí ọwọ́ pọ̀ ní. Ọmọ bẹ́ẹ̀ sọ ní You know you can be prosecuted for that. Mo mọ ohun etí mi ti gbọ́.